Ẹ ra take care yìí sí o, àkókò Ọlọ́run ni ò tí tó.
e ma ja sare e wa wo bayi ibun ga ka ni o sare pe ko sa ti e ko ga ngba yen ko le get taste abi e wo taste awon oni video Oh yeah, every now, you love me.